Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, again, we thank you for this opportunity to be in your presence again to hear your word. Bàbá wa lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ fún àǹfààní yìí tẹ́ fún wa láti wà níwájú yín láti gbọ́ ọ̀rọ̀ yín. I just pray, Father, that you speak to us as individuals in Jesus' name. Mo gbàdúrà wípé ẹ ó bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́yọ̀ ẹnìkọ̀ọ̀kan ní orúkọ What we are Jésù. considering today concerns From the grave
Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, again, we thank you for this opportunity to be in your presence again to hear your word. Bàbá wa lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ fún àǹfààní yìí tẹ́ fún wa láti wà níwájú yín láti gbọ́ ọ̀rọ̀ yín. I just pray, Father, that you speak to us as individuals in Jesus' name. Mo gbàdúrà wípé ẹ ó bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́yọ̀ ẹnìkọ̀ọ̀kan ní orúkọ What we are Jésù. considering today concerns every individual who wants to go to heaven. Ohun tá à ń gbéyẹ̀wò lónìí ló kan gbogbo ènìyàn tó fẹ́ dé ọ̀run. Make us perfect to walk with you and get to heaven at last in Jesus' name. Ṣe wá pé láti rìn pẹ̀lú rẹ àti láti dé ọ̀run ní ìgbóṣe lórúkọ Jésù. And at the end of it all, Àti lópin gbogbo that we rẹ̀ will reign with you forever in Jesus' name. kí a bá lè jọba pẹ̀lú rẹ títí ayé lórúkọ In Jésù. Jesus' mighty name we pray. Ní orúkọ Jésù alágbára ni a gbàdúrà. This is another message, Iṣẹ́ ìránṣẹ́ mìíràn nìyí. and the title is, Are you fit to be a vessel to be used of God? Àkórí iṣẹ́ ìránṣẹ́ náà sọ wípé ó wá yẹ láti jẹ́ ohun èlò tọ́lọ́run lè lò. Listen again. Are you fit to be a vessel to be used of God? Tẹ́tí lẹ́ẹ̀kan sí i, ó wá yẹ láti jẹ́ ohun èlò tí Ọlọ́run lè lò. We are reading from 2 Timothy chapter 2, verse 15. À ń kà láti Tímótì kejì orí kejì ẹsẹ̀ ìkarùndínlógún. Study to show thyself approved unto God, a workman that needed not to be ashamed, rightly dividing the word of truth. Ṣàpọ́n láti fi ara rẹ̀ hàn níwájú Ọlọ́run lé ẹni tí ó yege, aṣiṣẹ́ tí kò ní láti tijú, tí ó pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ. Also Numbers 15, verse 40. Bákan náà, Númérì orí karùndínlógún ẹsẹ̀ ogójì. That ye may remember and do all my commandments and be holy unto your God. Kí ẹ̀yin kí ó lè máa rántí, kí ẹ sì máa ṣe òfin mi gbogbo, kí ẹ̀yin kí ó lè jẹ́ mímọ́ sí Ọlọ́run yín. John 10:14. Jòhánù orí kẹwàá ẹsẹ̀ ìkẹrìnlá. I am the good shepherd and know my sheep, and I am known of mine. Èmi ni olùṣọ́ àgùntàn rere, mo sì mọ àwọn tèmi sì mọ̀ mí. Acts chapter 13, verses 2 to 3. Iṣẹ́ àwọn àpọ́stélì orí kẹtàlá ẹsẹ̀ ìkejì sí ẹsẹ̀ ìkẹta. As they ministered to the Lord and fasted, the Holy Ghost said, Separate me, Barnabas and Saul, for the work whereunto I have called them. Bí wọ́n sì ti ń jọ́sìn fún Olúwa, tí wọ́n sì ń gbàwẹ̀, Ẹ̀mí mímọ́ wípé, ẹ ya Bánábà òun Sọ́ọ̀lù sọ́tọ̀ fún mi fún iṣẹ́ tí mo ti pè wọ́n sí. Verse 3 says, And when they had fasted and prayed and laid their hands on them, they sent them away. Ẹsẹ̀ ìkẹta wípé, nígbà tí wọ́n sì ti gbàwẹ̀, tí wọ́n sì gbàdúrà, tí wọ́n sì ti gbé ọwọ́ lé wọn, wọ́n sì rán wọn lọ. We are considering, are you fit to be a vessel to be used of God? À ń wo iṣẹ́ ìránṣẹ́ tó sọ wípé ó wá yẹ láti jẹ́ ohun èlò tí Ọlọ́run lè lò bí. What is a vessel? Kí ni ohun èlò? A person who has a container that has some qualities. Ohun èlò ni ènìyàn tó jẹ́ ohun tó ní àwọn àmúyẹ kọ̀ọ̀kan. Acts 9:15. Iṣẹ́ àwọn àpọ́stélì orí kẹsàn-án ẹsẹ̀ But the ìkarùndínlógún. Lord said unto him, Go thy way, for he is a chosen vessel unto me to bear my name before the Gentiles and kings and the children of Israel. Ṣùgbọ́n Olúwa wí fún un pé máa lọ, nítorí ohun èlò ààyò ni ó jẹ́ fún mi láti gbé orúkọ mi lọ síwájú àwọn kèfèrí àti àwọn ọba àti àwọn ọmọ Ísírẹ́lì. This was the attestation of God about Saul by the time God met him on his way to Damascus. Eléyìí jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa sísọ́ọ̀lù nígbà tí Ọlọ́run bá pàdé ní ojú ọ̀nà rẹ̀ sí Damascus. Then he became a vessel unto God Ó wá di ohun èlò fún Ọlọ́run when he became saved. nígbà tí ó di ẹni ìgbàlà. I'm asking you, are you a person or Christian containing Christian qualities that can be used of God? Mo wá ń bi ọ́ léèrè, ó wá jẹ́ ènìyàn tàbí ó jẹ́ Kìrìtẹ́nì tó ní àwọn àmúyẹ Kìrìtẹ́nì nínú ní èyí tí Ọlọ́run lè lò bí? The Bible says that there are vessels unto honor and vessels unto dishonor. Bíbélì sọ wípé àwọn èlò sí ọlá wà,
àwọn èlò sí àìlọ́lá bákan náà wà. That is, vessels with good qualities are vessels of honor, and those with no good qualities are vessels of dishonor. Tó túmọ̀ sí wípé àwọn ohun èlò tí àwọn èlò tó ní àwọn àmúyẹ dáradára ní àwọn èlò ọlá àti àwọn èlò tí kò ní àwọn àmúyẹ dáradára ní àwọn èlò sí àìlọ́lá. In Romans chapter 9, verse 21, Nínú ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 21. have not the potter power over the clay of the same lump to make one vessel unto honor and another unto dishonor. Amọ̀kòkò kò wá lé agbára lórí amọ̀ nínú ìṣù kan náà láti ṣe apá kan ní ohun èlò sí ọlá àti apá kan ní ohun èlò sí àìlọ́lá. God can make you a vessel of honor, and can also make you a vessel of dishonor, depending on how you submit yourself to Him. Ọlọ́run lè ṣe ọ́ ní ohun èlò sí ọlá, ó sì lè ṣe ọ́ ní ohun èlò àìlọ́lá. Ó dúró lórí bí o ti yọ̀ǹda fún Ọlọ́run. Are you a vessel of gold or of silver, of wood or of earth? Ó wá jẹ́ ohun èlò wúrà tàbí ti idẹ tàbí ti igi tàbí ti amọ̀. In 2 Timothy 2, Nínú Tímótì kejì orí 2, verses 20 to 21. ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 21. But in a grace house there are only vessels there are not only vessels of gold and of silver, but also of wood and of earth, and some to honor and some to dishonor. Ṣùgbọ́n nínú ilé ńlá, kì í ṣe kìkì ohun èlò wúrà àti ti fàdákà nìkan níbẹ̀, ṣùgbọ́n ti igi àti ti amọ̀ pẹ̀lú, àti òmíràn sí ọlá àti òmíràn sí àìlọ́lá. Let me ask you, are you a vessel of gold? Are you a vessel of silver, or of wood, or of earth? Jẹ́ kí n wá bi ọ́ léèrè, ó wá jẹ́ ohun èlò wúrà tàbí ti fàdákà tàbí ti igi tàbí ti amọ̀ bí? And the Bible says in verse 21, if a man therefore purge himself from this, he shall be a vessel unto honor, sanctified and meet for the master's use, and prepare unto every good work. Ẹsẹ̀ 21 wípé bí ẹnikẹ́ni bá wẹ ara rẹ̀ mọ́ kúrò nínú wọ̀nyí, òun ó jẹ́ ohun èlò sí ọlá tí a yà sí ọ̀tọ̀, tí ó sì yẹ fún ìlò baálé, tí a sì ti pèsè sílẹ̀ sí iṣẹ́ rere gbogbo. It is the will of God to use everybody who is converted to be a vessel of honor. Ó jẹ́ ìfẹ́ Ọlọ́run láti lo gbogbo ènìyàn tó yí padà sí tó ronúpìwàdà tí wọ́n jẹ́ ohun èlò ọlá. But unfortunately, this is not. Ṣùgbọ́n ó ṣe ni láàánú, eléyìí kò rí bẹ́ẹ̀. Do you know the choice of the vessel to use for any particular purpose is typically dependent on the owner's preference? Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ohun èlò láti lo ohun èlò fún iṣẹ́ kan pàtó ni ó dúró lórí bí ẹni tí ó ní ohun èlò bá ti fẹ́? And the person who God will use for any assignment must meet God's basic requirements. Ẹnikẹ́ni tọ́lọ́run yóò sì lò fún iṣẹ́ kan tàbí òmíràn láti ṣe, irú ènìyàn bẹ́ẹ̀ ní láti ní àwọn àmúyẹ kọ̀ọ̀kan tí Ọlọ́run béèrè fún. After God locates such a person, He will keep such a person, him or her, for divine assignment. Lẹ́yìn tí Ọlọ́run bá ti ṣàwárí irú ènìyàn bẹ́ẹ̀, yóò ro irú ènìyàn bẹ́ẹ̀ ní agbára fún iṣẹ́ tí ó pe irú ènìyàn bẹ́ẹ̀ sí. And since you have been born again, has God located you for any heavenly assignment as a vessel? Láti ìgbà tó ti di ẹni ìgbàlà, Ọlọ́run á ti ṣàwárí rẹ láti lò ọ́ fún iṣẹ́ kan tàbí òmíràn láti òkè wá gẹ́gẹ́ bí ohun èlò bí. Before I go on with this message, Kí n tó tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, let me ask you this question. jẹ́ kí n bi ọ́ ní ìbéèrè yìí As a pastor, gẹ́gẹ́ bí olùṣọ́ as àgùntàn, a worker, gẹ́gẹ́ bí òṣìṣẹ́, as an usher, gẹ́gẹ́ bí aṣọ́nà, as a choir, gẹ́gẹ́ bí akọrin, or whatever work you are doing for God. tàbí iṣẹ́kíṣẹ́ yòówù tó lè máa ṣe fún Ọlọ́run. Are you known by God? Ọlọ́run á mọ̀ ọ́ bí. Matthew 7:21-23. Mátíù orí 7 ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 23. Matthew 7:21 says, not everyone that saith unto me, Lord, Lord, shall enter
into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven. Mátíù orí keje ẹsẹ̀ ìkọkànléníogún wípé kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní olúwa olúwa ni yóò wọ ìjọba ọ̀run bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ ti bàbá mi tí ń bẹ lí ọ̀run. Verse 22 says, many will say to me in that day, Lord, Lord, have we not prophesied in thy name, and in thy name have cast out devils, and in thy name done many wonderful works? Ẹsẹ̀ ìkejìléníogún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi lí ọjọ́ náà pé olúwa olúwa àwa kò ha sọ tẹ́lẹ̀ lí orúkọ rẹ̀ àti orúkọ rẹ̀ kí a fi lé àwọn ẹ̀mí èṣù jáde àti lí orúkọ rẹ̀ kí a fi ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá. Verse 23 says, and then will I profess unto them, I never knew you. Depart from me, ye that walk in iniquity. Ẹsẹ̀ ìkẹtàléníogún nígbà náà ni èmi ó wí fún wọn pé èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. We have very many people today who by name are called Christian workers. Ọ̀pọ̀lọpọ̀ la ní lónìí tó jẹ́ wípé nípasẹ̀ orúkọ a lè pè wọ́n ní ọmọ Ọlọ́run tó ń ṣiṣẹ́ fún Ọlọ́run. Prophet. A lè pè wọ́n ní wòlíì. And whatever name you can call it. Àti orúkọ kórúkọ tá a lè pè wọ́n. And they use herbalist power to do the job. Wọ́n sì ń lo agbára àwọn adáhunṣe láti ṣe iṣẹ́ náà. Demonic powers. Wọ́n lo agbára dìmónì. And so many very terrible powers. Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn agbára tó burú God jọjọ. says in that day he will tell them, I know you not, you workers of iniquity. Ṣùgbọ́n Bíbélì sọ wípé Ọlọ́run sọ wípé lọ́jọ́ náà òun yóò wí fún wọn wípé èmi kò mọ̀ yín rí ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. And I want to tell you, Bó wá fẹ́ wí fún ọ. it is one thing to know God and a complete different matter to be known by God. Ohun kan ni láti mọ Ọlọ́run. Ó wá yàtọ̀ gédégédé sí kí Ọlọ́run mọ ènìyàn. To know God is highly rewarding. Láti mọ Ọlọ́run ó ní èrè lọ́pọ̀lọpọ̀. When you know God, something wonderful will happen in your life. Tó bá mọ Ọlọ́run, ohun ìyanu yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Daniel chapter 11 verse 32. Ní Dáníẹ́lì orí 11 ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n. Listen well. Tẹ́tí dáradára. As many as do wickedly against the covenant shall he corrupt by flatteries. But the people that know their God shall be strong and do exploits. Àti irú àwọn tí ń ṣe búburú sí májẹ̀mú nì ni yóò fi ọ̀rọ̀ ìpọ́nimú ṣọ̀tẹ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn tí ó mọ Ọlọ́run yóò mú ọkàn le wọ́n ó sì máa ṣe iṣẹ́ agbára. Oh, they will do wonderful works if you know God. Wọ́n ó ṣe iṣẹ́ agbára tó bá mọ Ọlọ́run. This is true of every character in the Bible. Eléyìí ni ó jẹ́ òtítọ́ gbogbo àwọn ìwà nínú Bíbélì. Who had intimate knowledge of God. Àwọn tí wọ́n ní ìmọ̀ tímọ́tímọ́ Ọlọ́run. Who feared him Àwọn tí wọ́n bẹ̀rù rẹ̀. and obeyed him Àwọn tí wọ́n gbọ́ràn sí i. and run away from sin. Àti tí wọ́n ń sá fún ẹ̀ṣẹ̀. People like Abraham, Àwọn ènìyàn bíi Ábúráhámù. Isaac, Àwọn ènìyàn bíi Ísákì. Jacob, Jákọ́bù. Joseph, Jósẹ́fù. Job, Jóòbù. Moses, Mósè. David, Dáfídì. and the apostles of Jesus Christ like Peter, Paul, Àti àwọn and others. àpọ́stélì Jésù Kristì bíi Pétérù, Pọ́ọ̀lù àti àwọn tó kù. However, as glorious and profitable to be known of God, Nítorí náà, bí ó ti lógo tó sì ní àwọn èrè tó láti mọ Ọlọ́run. God knows and is aware of the existence of every living soul on earth. Ọlọ́run mọ̀, ó sì ní òye ìwàláàyè gbogbo àwọn ọkàn tó wà nínú ayé. In Genesis 1:26 and 27, we not read it. The Bible says, and God said, let us make man in our image, after our likeness, and let them have dominion over the fish of the sea, and over the fowl of the air, and over the cattle, and over all the earth, and over every creeping thing that creepeth upon the earth. Genesis orí kìíní ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n Ọlọ́run sì wí pé jẹ́ kí a dá ènìyàn lé àwòrán wa gẹ́gẹ́ bí ìrí wa kí wọn kí ó sì jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀. And verse 27 says, Ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n wí pé so God created man in his own image.
In the image of God created he him, male and female created he them. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn lé àwòrán rẹ̀. Lé àwòrán Ọlọ́run ni ó dá àti akọ àti abo ni ó dá wọn. There is nowhere you are that God doesn't know you. Kò síbi tó wà tọ́lọ́run ò mọ̀ There ọ́. is nowhere you are that God doesn't see you. Kò síbi tó wà tí Ọlọ́run ò rí ọ. There is no work you do either openly or secretly that God does not know. Kò síṣẹ́ tó ń ṣe yálà ní kọ̀kọ̀ tàbí ní gbangba tọ́lọ́run ò mọ̀. Every living soul, God is aware of what he or she does. Gbogbo ènìyàn pátápátá ni Ọlọ́run mọ irú ohun tí wọ́n ń ṣe. All those who God recognized and acknowledged in the Bible Gbogbo àwọn tí Ọlọ́run mọ̀ tó sì kà sí nínú Bíbélì. were commended. Gbogbo wọn lọ́lọ́run gbóríyìn fún. They were vouched for Wọ́n lè dúró fún wọn. Wọ́n lè sọ ní rere nípa wọn. and are equipped to operate at a supernatural level. Bákan náà, a sì fún wọn ní agbára láti máa ṣe iṣẹ́ níbi àyè ńlá. In 2 Timothy 2:19, Ní Tímótì kejì, orí kejì ẹsẹ̀ 2 ìkọkàndínlógún. Timothy 2:19, Tímótì kejì orí kejì Hear what the ẹsẹ̀ Bible says. ìkọkàndínlógún. Gbọ́ ohun tí Bíbélì wí. nevertheless the foundation of God standeth sure, having this seal, the Lord knows them that are his, and let everyone that nameth the name of Christ depart from iniquity. Ṣùgbọ́n ìpìlẹ̀ Ọlọ́run tí ó dájú dúró ṣinṣin, ó ní èdìdí yìí wípé Olúwa mọ àwọn tí í ṣe tirẹ̀ àti pẹ̀lú kí olúkúlùkù ẹni tí ń pe orúkọ Olúwa kí ó kúrò nínú àìṣòdodo. Are you a child of God? Ó wá jẹ́ ọmọ Ọlọ́run bí? You call yourself a child of God? Tàbí ò ń pe ara rẹ ní ọmọ Ọlọ́run? And God has not recognized you, you have to depart from iniquity. Tọ́lọ́run ò sì mọ̀ ọ́, o ní láti kúrò nínú àìṣòdodo. In John 10:14, Nínú ìwé Jòhánù orí kẹwàá ẹsẹ̀ kẹrìnlá, hear what the Bible says. gbọ́ ohun tí Bíbélì wí. I am the good shepherd, and I know my sheep, and I am known of mine. Èmi ni olùṣọ́ àgùntàn rere, mo sì mọ àwọn tèmi sì mọ̀ mí. So we can see from this verse in the book of Timothy, Nítorí náà, a lè rí i nínú ẹsẹ̀ ìwé yìí nínú Tímótì yìí, that we have just read, léyìí tí a ṣẹ̀ṣẹ̀ kà. is hinged on the condition of attracting special recognition. Ó dúró lórí gbèǹdéke kan, òun náà ni láti jẹ́ ẹni tí a mọ̀ láyé ọ̀tọ̀ tó fa ìpè àyè ọ̀tọ̀ mọ́ra By God, láti ọ̀dọ̀ Ọlọ́run. on that person departing from sin and living a holy life. Lórí ènìyàn náà tó kúrò nínú ẹ̀ṣẹ̀ tó sì gbé ìgbé ayé ìwà mímọ́. Every character in the Bible Gbogbo àwọn ìwà nínú Bíbélì that fulfill this condition tó mú àwọn àwọn gbèǹdéke wọ̀nyí tó mú wọn wá sí ìmúṣẹ tó kún ojú òṣùwọ̀n. gains God's confidence and special recognition. Wọ́n jogún wọ́n jèrè ìgboyà Ọlọ́run. It means if you depart from iniquity, Ó túmọ̀ sí wípé tó bá kúrò nínú ẹ̀ṣẹ̀, God recognizes you. Ọlọ́run mọ̀, Ọlọ́run kà ọ́ sí. If you depart from anything that is contrary to God's will, Tí o bá yà kúrò nínú ohunkóhun tó yóò lòdì sí ìfẹ́ Ọlọ́run, God recognizes you. Ọlọ́run mọ̀ ọ́. Let me ask you, Jẹ́ kí n bi ọ́ léèrè. is that your position with God? Ǹjẹ́ ṣé ipò rẹ nìyí pẹ̀lú Ọlọ́run bí? If not, Tí kò bá wá rí you are bẹ́ẹ̀, not yet a vessel to be used of God. o kò tí ì di ohun èlò tí Ọlọ́run lè lò. It is therefore the knowledge of God about a person that enables such a person to. It is therefore the knowledge of God about a person Nítorí náà, ìmọ̀ Ọlọ́run nípa ènìyàn kan that enables such a person to confidently and effectively represent God. ni ó lè mú kí irú ènìyàn bẹ́ẹ̀ ní ìgboyà láti dúró ṣojú Ọlọ́run. In 2 Corinthians 10:18, Nínú ìwé Kọ́ríńtì kejì orí kẹwàá ẹsẹ̀ ìkejìdínlógún. 2 Corinthians 10:18. Kọ́ríńtì kejì orí kẹwàá ẹsẹ̀ ìkejìdínlógún. For not he that commendeth himself is approved, but whom the Lord commendeth. Nítorí pé kìí ṣe ẹni tí ń yin ara rẹ̀ ni ó yàn jù,
bí kò ṣe ẹni tí Olúwa yìn. You may be praising yourself, you are this, you are that, you are that. God sees you. God, it is God that will recommend you that you are his own child. O lè máa gbóríyìn fún ara rẹ wípé o jẹ́ tìyín o jẹ́ tọ̀hún Ọlọ́run rí ọ Ọlọ́run nìkan ló lè gbóríyìn fún ọ wípé o jẹ́ ọmọ òun. Are you known by God? Ǹjẹ́ Ọlọ́run mọ̀ ọ́ bí? Are you saved? Ó wá ti di ẹni ìgbàlà bí? Sanctified? Tí a ti wẹ̀ mọ́. Filled with the Holy Spirit? Tó kún fún ẹ̀mí mímọ́. Can you recognize the true voice of God? Ó wá lè dá ohùn Ọlọ́run tòótọ́ mọ̀. The Bible says in Romans 8:14. Bíbélì sọ nínú ìwé Róòmù orí kẹjọ ẹsẹ̀ ìkẹrìnlá. Romans 8:14. Róòmù orí kẹjọ ẹsẹ̀ ìkẹrìnlá. For as many as are led by the Spirit of God, they are the sons of God. Nítorí iye àwọn tí ń ṣe amọ̀nà fún nítorí iye àwọn tí à ń ṣe amọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá àwọn ní í ṣe ọmọ Ọlọ́run. When we look at John 1:12. Tí a bá wo Jòhánù orí kìíní ẹsẹ̀ ìkejìlá. But as many as received him to them, gave him power to become the sons of God, even to them that believe on his name. Ṣùgbọ́n iye àwọn tí yóò gbà á, àwọn ni ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. To be a vessel to be used as a Christian. Láti jẹ́ ohun èlò tí a lè lò gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. And known by God. Tí Ọlọ́run sì mọ̀. You must beware of spies. O ní láti kíyèsí ṣọ́ra fún àwọn amí. You must beware of spies. O ní láti ṣọ́ra fún àwọn amí. In Micah chapter 7 verse 5. Ní Míkà orí keje ẹsẹ̀ ìkarùn-ún. Trust ye not in a friend. Put ye not confidence in a guide. Keep the doors of thy mouth from her that lieth in thy bosom. Micah 7:5. Ẹ má gba ọ̀rẹ́ kan gbọ́, ẹ má sì gbẹ́kẹ̀lé amọ̀nà kan, pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́ fún ẹni tí ó sùn ní ọkàn àyà rẹ̀. So the Bible is warning us. Nítorí náà Bíbélì ń kìlọ̀ fún wa about spies. Nípa àwọn amí. Joshua sent spies in Joshua chapter 2 verse 1. Joshua ni ó rán àwọn amí ní Joshua orí kejì ẹsẹ̀ ìkíní. By the time he sent his people even to Jericho. Nígbà tí ó rán àwọn ènìyàn rẹ̀ lọ sí Jericho. And there was something that was leaked to those that are sent. Ohun kan sì wà tí ó tọ́ àwọn tá a rán. When we look at I think verse 11 or verse 9 in that place in Joshua 2:9. Tí a bá wo Joshua orí kejì ẹsẹ̀ ìkẹsàn-án. Let's hear. And she said unto the men, this is the woman that housed them. I know that the Lord has given you the land, and that your terror is falling upon us, and that all the inhabitants of the land faint because of you. Ó sì wí fún àwọn ọkùnrin náà pé èyí ni obìnrin tí ó gba àwọn amí lálejò. Èmi mọ̀ pé Olúwa ti fún yín ní ilẹ̀ yìí, àti pé ẹ̀rù yín bani, àti pé ọkàn gbogbo àwọn ará ilẹ̀ yìí di omi nítorí yín. Verse 10. Ẹsẹ̀ ìkẹwàá. Verse 10 says. Ẹsẹ̀ ìkẹwàá wípé. For we have heard how the Lord dried up the water of the Red Sea for you when ye came out of Egypt, and what you did unto the two kings of the Amorites that were on the other side of Jordan, Sihon and Og, whom ye utterly destroyed. Nítorí pé àwa ti gbọ́ bí Olúwa ti mú omi òkun pupa gbẹ níwájú yín nígbà tí ẹ̀yin jáde ní Jíbítì, àti ohun tí ẹ̀yin ṣe sí àwọn ọba méjì tí àwọn Amórì tí ń bẹ ní ìhà kejì Jọ́dánì, Ṣíónì àti Ógù tí ẹ̀yin parun túútúú. This was the reason why Joshua sent them to hear the secrets of what had happened over there. Èrèdí nìyí tí Joshua fi rán wọn láti mọ àṣírí ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Do you know the devil uses spies? Ìjọ jẹ́ mọ̀ wípé Sátánì máa ń lo àwọn amí. In 2 Kings chapter 6. Ní ìwé ọba kejì orí kẹfà. 2 Kings chapter 6. Ìwé ọba kejì orí kẹfà. When we read from verse 11. Tí a bá kà láti ẹsẹ̀ ìkọkànlá. What happens there? Kí ló tó ṣẹlẹ̀ níbẹ̀? Therefore the heart of the king of Syria was so troubled
for this thing. And he called his servants and said unto them, Will ye not show me which of us is for the king of Israel? Nítorí náà ni ọkàn ọba Síríà bàjẹ́ gidigidi nítorí nǹkan yìí. Ó sì pe àwọn ìránṣẹ́ rẹ̀, ó sì wí fún wọn pé, ẹ̀yin kì yóò ha fi hàn mí ta ni nínú wa tí ń ṣe ti ọba Ísírẹ́lì. Verse 12. Ẹsẹ̀ ìkejìlá. Verse 12. Ẹsẹ̀ ìkejìlá. And one of his servants said, Not my lord, O king, but Elisha the prophet that is in Israel. Telleth the king of Israel the words that thou spakest in thy bedchamber. Ọ̀kan nínú àwọn ìránṣẹ́ rẹ̀ sì wí pé, kò sí ẹnìkan olúwa mi ọba bí kò ṣe Èlíṣà wòlíì tí ń bẹ ní Ísírẹ́lì ní sọ fún ọba Ísírẹ́lì gbogbo ọ̀rọ̀ tí ìwọ ń sọ nínú ìyẹ̀wù rẹ. Verse 13 says, Ẹsẹ̀ ìkẹtàlá wí pé, what did he say? kí lóhun tó wí? And he said, Go and spy where he is, that I may send and fetch him. And it was told him, saying, Behold, he is in Dothan. Òun sì wí pé, ẹ lọ ìwo ibi tí ò gbé wà, kí èmi kí ó lè ránṣẹ́ lọ mú un wá. A sì sọ fún un wípé wò ó wà ní Dọ́tánì. And what happened in verse 14? Kí lóhun tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ ìkẹrìnlá? Therefore sent he thither horses and chariots and a great host, and they came by night and compassed the city about. Nítorí náà ni ó ṣe rán àwọn ẹṣin àti kẹ̀kẹ́ àti ogun ńlá síbẹ̀, wọ́n sì dé ní òru, wọ́n sì yí ìlú náà ká. So the people, they went even to spy and to catch Elisha. Nítorí náà àwọn ènìyàn wọ̀nyí lọ láti lọ ṣe àmì àti láti mú Èlíṣà. But unfortunately for them, Ṣùgbọ́n ó ṣe ni láàánú fún wọn. they wanted to pull down Elisha, Wọ́n ń fẹ́ láti bí Èlíṣà ṣubú. but they couldn't pull him down. Ṣùgbọ́n wọn ò lè bí Èlíṣà Because he ṣubú. was a true prophet of God, Torí wípé ó jẹ́ wòlíì Ọlọ́run who tòótọ́. God had been using. Wòlíì ẹni tí Ọlọ́run ti ń lò. And if you stand for God, no power will pull you down. Tó o bá dúró fún Ọlọ́run kò sí agbára tó lè fà ọ́ Every lulẹ̀. power that tends to pull you down shall be pulled and destroyed in the name of Jesus. Gbogbo agbára kágbára tó bá gbìyànjú láti fà ọ́ lulẹ̀ ni a ó fà lulẹ̀ tá ó sì parun lórúkọ When we look Jésù. at 2 Kings chapter 6 verses 18 to 23, Tí a bá wo ìwé ọba kejì orí kẹfà ẹsẹ̀ ìkejìdínlógún sí ìkẹtàlélógún. and when they came down to him, Elisha prayed unto the Lord and said, Smite these people, I pray thee, with blindness. And he smote them with blindness according to the word of Elisha. Nígbà tí wọ́n sì sọ̀kalẹ̀ tọ̀ wá, Èlíṣà gbàdúrà sí Olúwa ó sì wí pé èmi bẹ̀ ọ́, pu ìfọ́jú lù àwọn ènìyàn yìí, òun sì pu ìfọ́jú lù wọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíṣà. And he led them to the land of Samaria. Èlíṣà ó sì mú wọn lọ sí ilẹ̀ They became Samaria. blind. Wọ́n di afọ́jú. They didn't know anything again. Wọn ò mọ ohunkóhun mọ́. By the time they got to the land of Samaria, he brought them to the king of Israel. Nígbà tí wọ́n dé Samaria, ó kó wọn wá sí ọ̀dọ̀ ọba Ísírẹ́lì. And the king of Israel said to Elisha, Ọba Ísírẹ́lì wá wí fún Èlíṣà, My father, bàbá mi, should I destroy them? kémi kó pa wọ́n run bí? And Elisha told, How can you destroy somebody that God has brought to you? Ṣùgbọ́n Èlíṣà wá wí fún un pé èéṣe tó fi pa àwọn tọ́lọ́run mú tọ̀ wá, èéṣe tó fi pa wọ́n run. And he answered, Thou shalt not smite them. Wouldest thou smite those whom thou hast taken captive with thy sword and with thy bow? That's verse 22. Set bread and water before them, that they may eat and drink and go to their master. Ó sì dáhùn pé ìwọ kò gbọ́dọ̀ pa wọ́n, ìwọ jẹ́ pa àwọn tí ìwọ fi idà rẹ àti ọrùn rẹ kó ní ìgbèkùn. Gbé oúnjẹ àti omi kalẹ̀ níwájú wọn, kí wọn kí ó jẹ, kí wọn kí ó sì mu, kí wọn kí ó sì tọ olúwa wọn lọ. And he prepared great provision, verse 23, for them. And when they had eaten and drunk, he sent them away, and they went to their master. So the bands of Syria came no more into the land of Israel. Ẹsẹ̀ ìkẹtàléníogún, ó sì pèsè ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ fún wọn. Nígbà tí wọ́n sì ti jẹ, tí wọ́n sì ti mu tán, ó rán wọn lọ, wọ́n sì tọ olúwa wọn lọ. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ogun Síríà kò tún wá sí ilẹ̀ Ísírẹ́lì mọ́. That enemy that pursues you always will no longer from today pursue you. If they do it, they will do it to their detriment in the name of Jesus. Àwọn ọ̀tá tí wọ́n ń lépa rẹ nì, wọ́n ó dẹ́kun láti máa lépa rẹ láti òní lọ. Tí wọ́n bá sì tẹ̀síwájú láti ṣe bẹ́ẹ̀, wọ́n ó ṣe sí ìparun ara wọn And lórúkọ Jésù. God shall destroy them. Ọlọ́run yóò sì pa wọ́n run. Spies collect information
àwọn amí ni wọ́n máa ń gba àwọn ìròyìn from careless talk. nípasẹ̀ àìlè kó ara ẹni ní When ìjánu. you talk carelessly, Nígbà tí o bá sọ̀rọ̀ tó ò lè kó ara rẹ ní ìjánu, the devil takes information. Sátánì máa ń gba àwọn ìròyìn In àṣírí. Ephesians chapter 5 verse 4, Nínú Éfésù orí 5 ẹsẹ̀ ìkẹrin, it says, neither filthiness, nor foolish talking, nor jesting, which are not convenient, but rather giving of thanks. We should not avoid us, involve ourselves in all this. ìbá ṣe ìwà ọ̀bùn àti ìsọ̀rọ̀ wèrè tàbí ìṣẹ̀fẹ̀, àwọn ohun tí kò tọ́, ṣùgbọ́n ẹ kúkú máa dúpẹ́. A ò gbọ́dọ̀ ní ipa àti ìpín nínú àwọn nǹkan wọ̀nyí. If God recognizes us as his own elect, Tọ́lọ́run bá wá dá wa mọ̀ gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ̀, as his own child, gẹ́gẹ́ bí ọmọ rẹ̀, and a vessel to be used, àti ohun èlò láti lò, and he's still using us by now, tó sì ń lò wá títí di àkókò yìí, we should avoid what we have just read right now. a ní láti sá fún àwọn ohun tá a ṣẹ̀ṣẹ̀ mẹ́nu bà, Unnecessary jesting. àwọn ìṣẹ̀fẹ̀ tí kò ní lárí. In Proverbs 18 verse 7, Ìwé Òwe orí 18 hear what the Bible says. ìkeje gbọ́ ohun tí Bíbélì wí. And be warned. A fool's mouth is his destruction, and his lips are the snare of his soul. Proverbs 18:7. Ẹnu aṣiwèrè ni ìparun rẹ̀, ètè rẹ̀ sì ni ìkẹkùn ọkàn rẹ̀. In Proverbs 21 verse 23. Ìwé Òwe orí 21 ẹsẹ̀ ìkẹtàléníogún. Verse 23. Ẹsẹ̀ ìkẹtàléníogún. Verse 23. Ẹsẹ̀ ìkẹtàléníogún. Whoso keepeth his mouth and his tongue keepeth his soul from troubles. Ẹnikẹ́ni tí ó bá pa ẹnu rẹ̀ àti ahọ́n rẹ̀ mọ́, ó pa ọkàn rẹ̀ mọ́ kúrò nínú ìyọnu. Therefore, be careful of careless talk. Nítorí náà, o ní láti kíyèsára nípa sísọ ọ̀rọ̀ àwọn And ọ̀rọ̀ even wèrè jesting. àti ṣíṣẹ̀fẹ̀. Serious-minded Christians don't jest unprofitably. Àwọn onígbàgbọ́ tó mọ tí wọ́n ń ṣe, wọn ò kì í ṣẹ̀fẹ̀ tí ò ní lárí. Spies ask questions Àwọn amí máa ń béèrè àwọn ìbéèrè to know your thoughts láti mọ èrò ọkàn rẹ and plans àti ìpinnu rẹ from careless talk. nípasẹ̀ àwọn ọ̀rọ̀ tí kò ní lárí tó From sọ. Proverbs 29 verse 11. Ìwé Òwe orí 19 ẹsẹ̀ 11. A fool uttereth all his mind, but a wise man keepeth it till afterwards. Aṣiwèrè á sọ gbogbo inú rẹ̀ jáde, ṣùgbọ́n ọlọ́gbọ́n á pa á mọ́ di ìgbà ìkẹyìn. So the spy you have is the devil. Nítorí náà, amí tó ní òun náà ni Sátánì. Do you know that your tongue can deliver you from your enemies Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ahọ́n rẹ ó lè gbà ọ́ lọ́wọ́ ọ̀tá bí? or cause you to be entrapped? Tàbí kó mú láti pé ká gbé ọ sínú àwọ̀n. Delilah brought down Samson Dèlílà ni ó mú Sámsónì balẹ̀ by asking questions. nípa bíbéèrè àwọn By ìbéèrè. asking questions. Nípa bíbéèrè àwọn By ìbéèrè. asking questions. Nípa bíbéèrè àwọn ìbéèrè. In Judges chapter 16. Nínú ìwé Onídàájọ́ orí 16. Judges chapter 16. Onídàájọ́ orí 16 Verse 16. ẹsẹ̀ 16. Judges chapter 16. Ìwé Onídàájọ́ orí Verse 16 16. ẹsẹ̀ 16. And it came to pass, when she pressed him daily with her words, and urged him, so that his soul was vexed unto death. Ó sì ṣe nígbà tí ó fi ọ̀rọ̀ rẹ̀ rọ̀ ọ́ ní ojoojúmọ́, tí ó sì ṣe é ní àìsinmi, tó bẹ́ẹ̀ tí sùúrù fi tán ọkàn rẹ̀ dé ikú. Verse 17. Ẹsẹ̀ 17. What did he do? Kí lohun tó ṣe? That he told her all his heart, and said unto her, there have not come a razor upon my head, for I have been in Nazareth unto God from my mother's womb. If I be shaven, then my strength will go from me, and I shall become weak and be like any other man. Lé òun sì sọ gbogbo èyí tí ó wà lé ọkàn rẹ̀ fún un, ó sì wí fún un pé abẹ kò kan orí mi rí, nítorí pé Násírì Ọlọ́run lé èmi ṣe láti inú ìyá mi wá. Bí a bá fá orí mi, nígbà náà ni agbára mi yóò lọ kúrò lọ́dọ̀ mi, èmi ó sì dàbí aláìlera, èmi ó sì di aláìlera, èmi ó sì dàbí ọkùnrin mìíràn.
So we discovered that Samson told Delilah everything he ought not to have told her, and that brought him down. nítorí náà a lè ṣàkíyèsí wípé Sámsónì ni ó sọ ohun gbogbo tí kò yẹ kó sọ fún Dẹ̀lílà tó sọ fún un, nípasẹ̀ bẹ́ẹ̀ tí Dẹ̀lílà sì mú wálẹ̀. Now let us see for short the vessel God uses. nítorí náà jẹ́ ká wò ní kúkúrú àwọn ohun èlò tí Ọlọ́run ń lò. God has great need for loyal and trusted vessels. Ọlọ́run ní ohun tó tóbi fún àwọn ohun èlò tí a lè gbẹ́kẹ̀lé, For àwọn his- èlò tó jẹ́ olóòótọ́ For his work here on earth. fún iṣẹ́ rẹ̀ ní iyì nínú ayé. Do you know there are billions of Christians in the world? Ǹjẹ́ yẹ́ mọ̀ pé ogúnlọ́gọ̀ àwọn Kìrìsìtẹ́nì ló wà nínú ayé? But the Bible says in Matthew 9:37, Bíbélì sọ nínú ìwé Mátíù orí 9 ẹsẹ̀ 17. Matthew 9:37, Mátíù orí 9 ẹsẹ̀ then said 17. he unto his disciples, the harvest truly is plenteous, but the laborers are few. Nígbà náà ni ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé lóòótọ́ ni ìkórè pọ̀ ṣùgbọ́n àwọn alágbàṣe kò tó nǹkan. And we can see that this simply means and explains that even though there are billions of so-called Christians, only few are actually qualified. Eléyìí wá túmọ̀ sí, ó sì ń ṣàlàyé fún wa wípé bí ó tilẹ̀ jẹ́ wípé ogúnlọ́gọ̀ àwọn Kìrìsìtẹ́nì ló wà nínú ayé, díẹ̀ kí ó ní àwọn tí ó yege. Any vessel that God will use must meet some strict conditions. Ohun èlò tọ́lọ́run yóò bá lò yóò ní láti dúró lé àwọn gbèǹdéke kan. In this wise, Matthew 20:16 says, Fún èrèdí yìí Mátíù orí 20 ẹsẹ̀ 16 wípé so the last shall be first, and the first last. For many be called, but few chosen. bẹ́ẹ̀ ni àwọn ìkẹyìn yóò di ti iwájú, àwọn ẹni iwájú yóò sì di ti ìkẹyìn, nítorí ọ̀pọ̀lọpọ̀ lé a pè ṣùgbọ́n díẹ̀ lé a ó rí yàn. Are you one of those that have been chosen? Ó wá wà lára àwọn tí a ti yàn bí. The 2 Timothy 2:21 that we have read before Ní Tímótì kejì orí kejì ẹsẹ̀ 21 tí a ti kà ṣáájú. gives a detailed description of the kind of vessel God needs and uses. Ó sọ lẹ́kùnrẹ́rẹ́ irú àwọn ohun èlò tọ́lọ́run nílò tọ́lọ́run sì ń lò. And those vessels that God will use will have the following characteristics. Àwọn ohun èlò tọ́lọ́run yóò sì lò yóò ní àwọn àmúyẹ wọ̀nyí. The vessel God will use must be holy, having been saved. Ohun èlò tọ́lọ́run yóò lò gbọ́dọ̀ jẹ́ mímọ́ lẹ́yìn tó ti di ẹni ìgbàlà. They should be honorable, known by heaven, that is by God, and meant for righteousness. Wọ́n gbọ́dọ̀ lọ́lá, wọ́n gbọ́dọ̀ jẹ́ ohun tọ́lọ́run mọ̀, tí wọ́n sì jẹ́ ènìyàn olóòótọ́. Then they shall be dedicated to serving God without excuses. Wọ́n sì fi ara wọn jì fún iṣẹ́ ìsìn Ọlọ́run láì ṣe àwáwí. They shall be available at all times, not a seasonal Christian. Wọ́n máa wà lárọ̀ọ́wọ́tó ní gbogbo ìgbà, kì í ṣe àwọn Kìrìsìtẹ́nì tó máa ń wà lárọ̀ọ́wọ́tó nígbà tó bá rọrùn. Must be a prayer addict. Wọ́n ní láti jẹ́ aládùúrà. Having been purged, nothing disturbed them. Lẹ́yìn tá a ti wẹ̀ mọ́ láìsí ohunkóhun tí yóò dá wọn dúró. Anytime you see a pastor or any child of God handling the work of God with levity, Nígbàkúgbà tó bá rí olùṣọ́ àgùntàn tàbí ọmọ Ọlọ́run tó ń fi ọwọ́ gbẹ̀fẹ́ mú iṣẹ́ Ọlọ́run, they don't understand God wọn ò ní òye and Ọlọ́run the nature of the job àti iṣẹ́ tí wọ́n ń ṣe they have been called to do. tí a ti pè wọ́n láti ṣe. They are not heaven conscious Wọn ò tilẹ̀ kíyèsí ọ̀run rárá. and can't be relied upon by God. Ọlọ́run kò sì lè gbẹ́kẹ̀lé wọn. Why? God is holy, Kí ni èrèdí? Torí pé Ọlọ́run jẹ́ mímọ́, righteous, Ọlọ́run jẹ́ olódodo, and cannot behold iniquity. Ọlọ́run kò sì lè wo àìmọ́. As a vessel of God, Gẹ́gẹ́ bí ohun èlò Ọlọ́run, you must be holy ó gbọ́dọ̀ jẹ́ mímọ́ in thought nínú èrò and conduct. àti nínú ìṣe. And those who
live a practical life cannot be blessed in the service of the Lord. àwọn tí wọ́n ń gbé ìgbé ayé àgàbàgebè wọn ò lè di ẹni ìbùkún nínú iṣẹ́ ìsìn ọlọ́run. But those who rendered acceptable service to the Lord, like Abraham, ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ ìsìn tó jẹ́ ìtẹ́wọ́gbà bíi abrahamu Enoch, bíi enoku Joseph, jósẹ́fù Daniel, dáníẹ́lì apostles, àwọn àpọ́stélì made up their minds to abstain from anything that could pollute them. wọ́n pinnu ọkàn wọn láti sá fún ohunkóhun tó bá lè bà ọkàn wọn jẹ́. And this cannot be done by self-will, eléyìí ni a kò lè fi ìfẹ́ ara ẹni ṣe but by the grace of God, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ ọlọ́run which is more than sufficient for us. tí ó pọ̀ tó sì tó fún wa. In Titus chapter 2, títù orí kejì Titus chapter 2, títù orí kejì Titus chapter 2, títù orí kejì verse 11. ẹsẹ̀ ìkọkànlá Titus 2:11. títù orí kejì ẹsẹ̀ ìkọkànlá. For the grace of God that bringeth salvation have appeared to all men. nítorí oore ọ̀fẹ́ ọlọ́run tí mú ìgbàlà fún gbogbo ènìyàn wá ti farahàn. Teaching us that deny ungodliness and worldly lust, we should live soberly, righteously, and godly in this present world. ó ń kọ́ wa pé kí a sẹ́ àìwà bí ọlọ́run àti ìfẹ́kùfẹ́ ayé kí a sì máa wà ní àìrékọjá ní òdodo àti ní ìwà bí ọlọ́run ní ayé ìsinsìnyí. Uncountable people are available for God's use, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tá ò lè kà tán ló wà nílẹ̀ láti lò fún but ọlọ́run. only those who purge themselves from filthy habits shall become vessels unto honor. ṣùgbọ́n àwọn tí ó wẹ ara wọn mọ́ kúrò nínú àwọn ìwà àìmọ́ ni ọlọ́run lè lò gẹ́gẹ́ bí ohun èlò ọlá. Sanctified and suitable for the master's use. tí a yà sí mímọ́ tó sì yẹ fún ìlò baálé. When we look at James chapter 4, tá bá wo jákọ́bù orí kẹrin James 4 verse 8, jákọ́bù orí kẹrin ẹsẹ̀ ìkẹjọ. draw nigh to God, and he will draw nigh to you. Cleanse your hands, ye sinners, and purify your hearts, ye double-minded. ẹ súnmọ́ ọlọ́run òun sì súnmọ́ yín ẹ wẹ ọwọ́ yín mọ́ ẹ̀yin ẹlẹ́ṣẹ̀ ẹ sì ṣe ọkàn yín ní mímọ́ ẹ̀yin oníyèméjì. Revelation chapter 3, ìwé ìfihàn orí kẹta Revelation chapter 3, ìwé ìfihàn orí kẹta verse 3, ẹsẹ̀ ìkẹta. Revelation 3, verse 15 to 16. ìwé ìfihàn orí kẹta ẹsẹ̀ ìkarùndínlógún sí ẹsẹ̀ ìkẹrìndínlógún. And it says, ó wí pé No, I know thy works, that thou art neither cold nor hot. I would that thou wert cold or hot. èmi mọ iṣẹ́ rẹ pé ìwọ kò gbóná bẹ́ẹ̀ ni ìwọ kò tutù èmi ìbá fẹ́ kí ìwọ kí ó kúkú tutù tàbí kí ìwọ kúkú gbóná. So then, because thou art lukewarm and neither cold or hot, I will spew thee out of my mouth. ǹjẹ́ nítorí tí ìwọ ṣe ìlọ́wọ́wọ́ tí o kò sì gbóná bẹ́ẹ̀ ni o kò tutù èmi ó pọ̀ jáde kúrò lé ẹnu mi. God's standard is sure ìpìlẹ̀ ọlọ́run àgbékalẹ̀ ọlọ́run ó dájú and steadfast. ó dúró ṣinṣin. Are you ready for heaven? ó wá ṣetán fún ọ̀run bí. Be purged. wẹ ara rẹ. Let us pray. jẹ́ kí a lọ gba àdúrà. Let us pray. jẹ́ kí a lọ gba àdúrà. Father, I shall not end my life here in regret in Jesus' name. bàbá mi ò ní parí ayé mi sínú àbámọ̀ ní orúkọ Jésù. Lord, help me to discipline my life for righteousness, for the work of God in Jesus' name. Olúwa ràn mí lọ́wọ́ láti kó ara mi ní ìjánu fún òdodo àti fún iṣẹ́ Ọlọ́run ní orúkọ Jésù. God of suddenly, arise for me, Ọlọ́run òjijì dìde fún mi. that I will be able to do your work vigorously without looking back in Jesus' name. Kí n bá lè ṣe iṣẹ́ rẹ pẹ̀lú gbogbo agbára mi láì bojú wẹ̀yìn ní orúkọ Jésù. Powers fighting my head. Agbára tó ń bá orí mi jà. Your time is up. Àkókò rẹ ó ti dópin. I must do my father's work in heaven in Jesus' name. Mo gbọ́dọ̀ ṣe iṣẹ́ bàbá mi tí ń bẹ lé ọ̀run lórúkọ Jésù. The power to mount up with wings Agbára láti fi ìyẹ́ fò as eagle, bí idì.
Fall upon me ṣubú lù mí to do my God's work in Jesus' name. láti ṣe iṣẹ́ Ọlọ́run mi ní orúkọ Jésù. Lord, make me a source of supernatural blessings to others Olúwa ṣe mí ní orísun ìbùkún àti òkè wá fún àwọn ẹlòmíràn in witnessing ní jíjèrè ọkàn in Jesus' name. ní orúkọ Jésù. So, Father, Lord, we thank you for this opportunity you are giving to us. Bàbá dúpẹ́ fún àǹfààní yìí tẹ́ ẹ ti fún wa. You have told us the type of person you need to use. Ẹ ti sọ fún wa irú ènìyàn tẹ́ ẹ fẹ́ láti lò. Purge us. Ẹ wẹ̀ wá. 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 Cleanse us. Wẹ̀ wá. Make us useful to you in the name of Mú Jesus. ká wúlò fún ọ ní orúkọ Jésù. And the word you have given to us Iṣẹ́ tẹ̀sí sí fífún wa. as workers in the vineyard of the Lord. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nínú ọgbà àjàrà Ọlọ́run. May it not stand against us in the day of judgment in the name of Jesus. Kò ní dúró ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ ní orúkọ Jésù. There are so many that are called Christians in the world. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì ló wà nínú ayé. But the Bible says they are so few Ṣùgbọ́n Bíbélì wípé wọ́n kéré níye. that are ready to do God's work. Àwọn tí wọ́n ṣetán láti ṣe iṣẹ́ Ọlọ́run That God knows. tí Ọlọ́run mọ̀. So therefore we pray. Nítorí náà gba àdúrà. We want to live a life that will make you to know us and use us to your own glory in the name of A fẹ́ Jesus. gbé ìgbé ayé tí yóò mú kẹ́ mọ̀ wá kí ẹ sì lò wá ní orúkọ Jésù. Send your fire into our lives in the name of Rán iná rẹ Jesus. sínú ayé wa lórúkọ Jésù. Send your fire into our lives in the name of Rán Jesus. iná rẹ sínú ayé wa ní orúkọ And make Jésù. us useful Kí o sì mú wa yẹ. and reign with you in heaven at last in the name of Jesus. Kó mú wa wúlò ká sì jọba pẹ̀lú rẹ ní ìgbóṣe ní orúkọ Jésù. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá Jésù ní a gbàdúrà. Amen. Àmín. Amen. Àmín. Amen. Àmín. Amen. Àmín.